Lord, for he is mine. For his mercies endure, ever faithful, ever sure. Let us with a glad praise the Lord, for he is mine. For his mercies endure, ever faithful, ever sure. But you can love more wretches who come. Oh, she, oh, you got a rare. Oh, she, oh, you got a rare. You said, madam. Ah, oh, you got a rare. Jesus, oh, Lord. Oh, she, oh, you got a rare. Hey, you want me on the world, Jehovah.
Oh, yeah.
adupe abi oga fi furuko re nitori pe wo ni olorun o si pada adupe bi te ti mu abo ibi ti e mu wa de ibi iya ni te mu wa lo adupe fun arun ti ariba adupe fun oju rere re adupe fun iranlowo atoke wa adupe tori pe ntoju wa enke wa enko wa ento wa adupe fi furuko re olorun o se oluwa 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 o se fun iwosan ni pati ara ti ni pati emi adupe agbe oga oluwa o se o iwe iranlowo alaile niyan iwe iranlowo alaile nikan adupe agbe oga fun bi ti o ti mu wa bo fun bi ti o mu wa de fun bi iyanu ti o mu wa lo adupe o se olorun israeli adupe tori ko wa pelu wa o fi wa sile be ni o ko wa adupe tori pe ifi ota ko se ni wa lori agbe oruko re ga ni aro yi olorun israeli o se oluwa o se gbogbe ati yi wa jesu kristi oluwa wa e jo bi e ti wole e meju o wipe e se program yi o kere ju ni igba meje e invite awon eniyan wole bakan naa ke ma react e je ki a so fun olorun oluwa gbogbo ona ti mo ti gbase si o dariji mi oluwa dari gbogbo ese bi ji mi ni aro yi o ya adura ni oruko jesu ni oruko jesu gbogbo ese wa ninu oro enu wa ninu ero okan wa oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji gbogbo ese koja aye wa ni oruko jesu kristi ti nazareti oluwa faanu dariji aruko ojo fi anu dariji ebi awon woli fi anu dariji jesu kristi oluwa wa e je so fun olorun israeli oluwa ya mi sinimo loko mara lemi mi oluwa ya mi sinimo aruko ojo so mi di mimo o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olorun so po ni pa ti agbara a pe o ni aro yi oluwa ya wa sinimo ni oruko jesu olubara oluwa ya wa sinimo lati ori wa di atelese oluwa ya wa sinimo a pere fun inu emi mimo ati eje jesu oluwa fi so wa di mimo ni oruko jesu olubara oluwa so wa di mimo ni oruko jesu olubara oluwa so wa di mimo oluwa so wa di mimo oluwa so wa di mimo emi mimo re òun ni a fẹ́ kí ó máa bá wa gbé ṣùgbọ́n kì í gbé bí ẹ̀gbẹ́ ní orúkọ jésù olùbàlà èrèdí ni ìta fi nílò ìyà sínímọ́ láti òkè wa ọlọ́run israẹli ìyà wá sínímọ́ alágbára nínú àwọn ọ̀hún ìyà wá sínímọ́ ní orúkọ jésù olùbàlà olúwa ìyà wá sínímọ́ jésù kristi olúwa wa olúwa fi ẹ̀mí mímọ́ rẹ olúwa fi kún inú mi ẹ̀mí mímọ́ tá máa kọ́ mi tá máa tọ́ mi ẹ̀mí mímọ́ tá máa kọ́ mi tá máa fi pa ọ̀nà ìyè hàn mí ẹ̀mí mímọ́ tí yóò máa kọ́ mi sí ipa ọ̀nà ìyè tí mi ò fi ní ṣubú dànù ẹ̀mí mímọ́ yìí ni mo bèrè fún ọlọ́run pé wọ̀ mí ẹ̀mí mímọ́ pẹ̀lú iná àṣẹ àti agbára olúwa pé wọ̀ mí agbára jẹ pé àmúgbé àsọgbé àwògbé àtẹ̀gbé olúwa pé wọ̀ mí agbára tí ò ṣe bínú sí agbára tí ò ṣe yájú sí agbára tí ò ṣe nà lẹ́gba agbára tí ò ṣe ti ṣubú agbára tí ò ṣe lépa agbára tí ò ṣe lépa agbára tí ẹgbẹ́ òkùnkùn kò lè gbé mi olúwa gbé wọ̀ mí agbára tí òkùnkùn fi ní jẹ mí sanra olúwa gbé wọ̀ mí agbára ọlọ́run láti òkè wá olúwa fi pé inú mi ní àárọ̀ yìí agbára ìgbóhùn ìjìnlẹ̀ agbára ìrìnà ìjìnlẹ̀ agbára ìmọ̀ àyà ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án èso ẹ̀mí mẹ́sàn-án ẹ̀mí méje ti ọlọ́run olúwa fi kún inú mi ní àárọ̀ yìí ó yà àdúrà ní orúkọ jésù kristi ti nazareti ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára bèrè fún agbára rẹ ní àárọ̀ yìí ní orúkọ jésù olùbàrà olúwa fi kún inú wa agbára má fi fi ṣe má fi fi lọ má fi fi dán o agbára tó ń dá ibi padà sórí oníbi agbára tó ń dá ọfà padà sára lọ́fà agbára tó ń dá ìjì padà sórí oníjì agbára má fi fi ṣe agbára má fi fi lọ agbára má fi fi dán o agbára àjẹgbẹ agbára àmúgbẹ agbára àsọgbẹ agbára àṣegbẹ agbára àwògbẹ agbára àjòkólégbẹ agbára àtẹgbẹ agbára yìí ni a béèrè fún olúwa gbé wọ wá agbára tí gbóhùn ìjìnlẹ agbára ìrìnà ìjìnlẹ ìmọ̀ àyà ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án èso ẹ̀mí mẹ́sàn-án ẹ̀mí méje ti ọlọ́run agbára yìí ni a béèrè fún olúwa fi kún inú wa olúwa fi kún inú wa agbára tí ò ṣe lébá agbára tí ò ṣe lépa agbára tí ò ṣe lému agbára tí ò ṣe fi ṣe okòwò ní orúkọ jésù olúwa gbé wọ wá agbára táwọn fi ní ṣubú fẹnikẹni ṣe olúwa gbé wọ wá agbára ọlọ́run olúwa fi kún inú wa ní orúkọ jésù
agbara to fi ni subu fun otayo agbara to fi ni ku fun otayo agbara yi ni a bere fun oluwa gbe won wa oluwa gbe won wa agbara iwosan lati oke wa oluwa gbe won wa jesu oluwa wa oluwa lowo lowo oluwa fi ase ku ohun mi olorun isreli fi ase oluwa fi ku ohun mi agbara to bere to ri gba oluwa gbe won ni iwa rumo igbale fi ase ku ohun mi agbara to bere to ri gba oluwa gbe won ni oya adura ni oruko jesu kristi ti nazareti olorun isreli abe oni aro yi oluwa fi agbara ku ohun wa oluwa fi ase ku ohun wa ni oruko jesu olubaba oluwa fi ase ku ohun wa ni oruko jesu oluwa fi ase ku ohun wa oluwa fi ase ku ohun wa agbara to bere to ri gba oluwa gbe won wa agbara to bere to ri gba oluwa gbe won wa oluwa fi ase ku ohun wa oluwa fi ase ku ohun wa ni oruko jesu kristi oluwa wa oluwa je ki orun anu si fun mi lowo lowo olorun israeli orun anu je ko si fun mi orun imuse adura je ko si fun mi orun oju rere ko si fun mi olorun israeli mo be o je ki orun anu si fun mi oye adura ni oruko jesu kristi ti nazareti olorun alagbara abe o ni aro yi oluwa je ki orun anu si fun wa ni oruko jesu olubaba oluwa je ki orun anu si fun wa orun anu oluwa jo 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 si fun wa orun anu ya ma si fun wa orun anu ya ma si fun wa orun anu ya ma si fun wa ni oruko jesu olubaba orun anu ya ma si fun wa orun imuse adura ma si fun wa orun oju rere ma si fun wa orun iwosan la ma si fun wa ni oruko jesu olubaba oluwa olorun israeli je ki orun anu si fun wa jesu oluwa wa bi e tin wole mo mi daddy e ma share program yi e invite awon eniyan yi wole e share program yi as many times as possible e share program yi as many times as possible e ja so fun olorun israeli baba yiraye gbe ina lati ayika ati ayida mi koja lọwọlọwọ gbogbo iṣẹ okuku nibẹ oluwa jẹ ki ina re o mu wọn ayika ati agbegbe mi baba yiraye gbe ina rẹ lati bẹ koja ayika ati agbegbe mi oluwa gbe iná rẹ lati ibẹ kọjá gbogbo agbára tó ń sa eré àdúrà jẹ gbogbo agbára tó ń ba eré àdúrà jẹ ẹmí ìrìnkiri ọkàn àwọn ẹmí kò lè ṣeé ṣe gbogbo àwọn agbára tó wà ní àyíká àti àyídà mi tí kì í jẹ́ kí n rí ire gbà nínú àdúrà lọ́wọ́lọ́wọ́ oluwa jẹ́ kí iná rẹ ó mú wọn gbogbo agbára ẹrù ẹmí ẹrù ẹmí kò lè ṣeé ṣe ẹmí kò pọsíbù ẹmí nóòno ṣèbí bíbélì kúkú ti sọ pé ó fa náà ya pẹrẹpẹrẹ ẹyin ẹmí nóòno ẹyin ẹmí kò lè ṣeé ṣe ẹyin ẹmí kò lè pọsí ẹmí ìrìnkiri ọkàn ẹmí iyèméjì gbogbo àwọn agbára àti ẹmí tí a wá nínú kristi jésù olùgbàlà tí a kò rí ní àyíká àti àyídà àti agbègbè wa èyí tó ń ba eré àdúrà àyànfẹ́ jẹ́ olúwa ọlọ́run israeli jẹ́ kí iná mú wọn lọ́wọ́lọ́wọ́ ó yẹ àdúrà ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù kristi ti nazareti gbogbo ẹ̀yin agbára tí a wá nínú kristi jésù olùgbàlà tí a kò rí gbogbo ẹ̀yin agbára ìrégbè ẹ̀yin agbára ìrìnkiri ọkọ̀ ẹ̀yin agbára kò lè ṣeéṣe kò pọ́síbù kò lè bọ́ sí gbogbo ẹ̀yin ẹ̀mí tí a wá nínú kristi jésù olùgbàlà tí a kò rí gbogbo ẹ̀yin ẹ̀mí àjòjì gbogbo ẹgbẹ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọ ogun ní orúkọ olúwa ọlọ́run israeli ni mo wí jáde ní orúkọ jésù kristi ti
Nazareth. Ina Olorun o ya ko ma mu yin gbogbo eyin emi irikiri oko eyin emi ko possible ko sese gbogbo eyin emi iye beji ni oruko Jesu Olugbala. Ina Olorun o ya ko ma mu yin ni oruko Jesu Olugbala gbogbo eyin emi emi kemi eyin emi ati agbara ta wa ninu Christ Jesu Olugbala ti a ko ri eyin emi tin ba ire adura yan fe je ni ayika ati ayida wa. Ina Olorun lowo lowo o ya ko ma mu yin Jesu Oluwa wa eja so fun Olorun Israeli Oluwa lati ori mi di atelese Oluwa wo mi so ni aro yi Olorun ye so wi pe fore ofere gba mi la iwo ni ko mo fe latori mi de atelese o baba wo mi so patapata. Opolopo aye lo nsa isan opolopo ori lo nsa isan opolopo lo nsa isan aisan ti opolopo nse nipa ti emi ni aisan ti opolopo nse nipa ti ara ni opolopo nse aisan loni ni o je ki aye won ri bi won ti fe baba yera ye lati ori mi di atelese o ya gbe ina re lati be koja lati ori mi di atelese arugo ojo gba igbe ina re lati be koja lati ori mi di atelese oluwa wo mi so patapata gbogbo jo je ifon lati ori mi di atelese mi je ki no mu ni aro yi o ya dura ni oruko Jesu Kristi ti Nazareti baba wa ti Olorun wa be o ni oruko Jesu Olugbala lati won ri wa titi bi atelese wa ni oruko Jesu Oluwa gbe ina re lati be koja lowo lowo ni oruko Jesu Olugbala Oluwa gbe ina re lati be koja lowo lowo ni oruko Jesu Oluwa wo wa san patapata wo wa san arugo ojo wo wa san ni oruko Jesu Olugbala Oluwa wo wa san Oluwa wo wa san Oluwa wo wa san Oluwa wo wa san ni oruko Jesu Oluwa wo wa san ni oruko Jesu Oluwa wo wa san arugo ojo wo wa san ni oruko Jesu emi awon woli wo wa san apata Israeli wo wa san emi awon woli wo wa san opa awon ba wo wa san Oluwa awon Oluwa wo wa san arugbe igbani wo wa san ni oruko Jesu Olugbala Oluwa wo wa san ni oruko Jesu Olugbala Oluwa wo wa san Oluwa wo wa san Oluwa wo wa san Jesu Oluwa wa Jesu Oluwa wa Olorun kan so wipe ba mi la Olorun wa laye wo mi san Olorun wa laye ba mi la Olorun wa laye wo mi san Olorun wa laye ma je ku sinu isoro ma je ki damu pa mi o lana abayo kan mi o Olorun wa laye Oh!
ore nlo ti e tin fi omi je adura ti awe bere fun ti o te yin lowo ni oruko Jesu Olubara o ye ko lo te yin lowo iran lowo iyanu ko dide fun yin baba ye la ye gba bi la ko wo bi so patapata olorun israeli gba bi la ko wo bi so patapata mo nilo iwoso atoke wa oluwa yo dare fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ baba wa ti olorun wa a nilo iwoso atoke wa ni oruko Jesu oluwa oluwa yo dare fun wa emi awon woli lati ori wa di atelese oluwa gba wa la ko wo wa so ni oruko Jesu oluwa oluwa gba wa la ko wo wa so ni oruko Jesu oluwa oluwa gba wa la ko wo wa so ni oruko Jesu oluwa Oluwa gba wa la ko wo wa so alagbara ninu awon run Oluwa gba wa la ko wo wa so emi awon woli abe o Oluwa gba wa la ko wo wa so apata yeraye o o ye gba wa la ko wo wa so Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa e ja so fun Olorun Israeli Olorun mi aisan nipa ti ara ati nipa ti emi ni ara mi lowo lowo oruwo fi not jade aisan nipa ti ara nipa ti emi eyi ti doctor so wipe bi mo se ma pa lo niyan eyi ti mo gboju ba ninu agbo ara mi ni eyi ti doctor so fun mi wipe wa ni agbo ara mi aisan nipa ti emi ti o je ki aye emi o ni bi mo se fe lowo lowo arugbo igbani fi na re ti jade kuro ni ara mi ni aro yi o ye adura ni oruko Jesu Kristi ti Nazareti emi awon woli mo be o ni aro yi patapata oluwa wo wa so ni oruko Jesu Kristi ti Nazareti arugbo igbani o ye wo wa so ni oruko Jesu Olubara oluwa wo wa so lati ori wa di atelese oluwa gbe ina lati be koja ni oruko Jesu Olubara gbogbo aisan to wa ni agbo ara wa eyi ti doctor so pe bi a ti ma ba lo niyan eyi to wa ni agbo ara ti o je ki aye wo ori bi a ti fe eyi to n gbowo danu ni owo wa eyi ti a fi adura ti eyi to so wa di ologun eyi ti o je ki aye wo ni isimi gbogbo eyi emi aisan yi e gbo oro oluwa olorun awon gbogbo emi ajoji ni bibeli wipe aya yoo pa eyin alejo e o fi ibẹru jade ni ibi kọlọ fi yin gbogbo eyin ajoji aisan gbogbo eyin ajoji emi e gbo oro oluwa olorun awon gbogbo ni oruko Jesu Olubara o ye pa ina jade ni oruko Jesu Olubara o ye pa ina jade bibeli sa wipe o ni a ti fun ni oruko ti ko ri gbogbo oruko pe ni oruko Jesu ni ki gbogbo eku ki o ma wole e gbo oro oluwa gbogbo eyin emi aisan oruko ni a fi pe yin oruko ni yin eyin cancer eyin HIV eyin ti stroke ni ti ẹjẹ riru ni gbogbo malaria ni gbogbo eyin aisan kaisan ti ibajẹ ni oruko Jesu Olubara a ti fun wa ni oruko to bori yin ni oruko oluwa olorun Israeli lọwọlọwọ o yẹ pa ina jade ni oruko oluwa olorun awọn ọmọ ogun lọwọlọwọ o yẹ pa ina jade ni oruko Jesu Olubara eyin emi iyagan ni oruko Jesu Olubara gbogbo eyin emi ẹja emi eyin ẹsọmọlọrun ni oruko Jesu eyin latalata oruko niyin e gbọ ọrọ oluwa olorun Israeli o yẹ pa ina jade ni oruko Jesu Olubara o yẹ pa ina jade gbogbo eyin lost and count e gbọ ọrọ oluwa olorun Israeli mo ni ki e pa ina jade ni oruko Jesu Olubara gbogbo eyin emi warapa gbogbo eyin emi kẹmi eyin emi tẹwa ninu Kristi Jesu Olubara ti a ko ri eyin emi rheumatism ni hepatitis ni ni oruko Jesu gonorrhea ni syphilis ni e gbọ ọrọ oluwa olorun awọn ọmọ ogun lọwọ lọwọ bi e ti gbọ mi o yẹ pa ina jade ni oruko Jesu Olubara mo ni ki e pa ina jade gbogbo eyin emi aini gbogbo eyin aisan aini gbogbo eyin aisan marun olore mara laanu gbogbo eyin aisan emi gbogbo eyin aisan nipa ti ara e gbọ ọrọ oluwa olorun awọn ọmọ ogun ni aro yi ni oruko oluwa olorun Israeli o yẹ pa ina jade ni oruko Jesu Olubara gbogbo eyin aisan ikorira ni oruko Jesu o yẹ pa ina jade Jesu.
ni Jeremiah 17 verse 14. Bi e ti wole te be ti se problem yen se be. Bi e ti wole te be ti se problem yen se be o. Aso loko ti opolopo eniyan mo le o. Opolopo lo nsa isan. Opolopo lo nse aisan. Pour que tu aies un peu de temps, tu as un peu de temps. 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 Verse 14. Only wo mi san. Oluwa emi o si san. Babila emi o si la. Nitori iwo ni ni mi. Praise the Lord. Wo mi san. Oluwa emi o si san. On se voit si il nous fait ni paix, on chiaise. Et on tire un paille si on s'y met son nom, qu'on est non pas docteur. Comment ça, il fait docteur et tu es un mais son docteur ou mon nom. Aisan nipa ti ara ati nipa ti emi lo wa. Pupo ninu awa eniyan ninu aye loni lo je wi pe a se aisan nipa ti ara atun se nipa ti emi. Opolopo n se aisan loni aisan to n se won awon fura won ti nawo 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 nawo. Sibe won oriwo opolopo ni awon doctor aye ti so fun wipe e wo e ma ma manage e opolopo ni doctor ti so fun wipe o ku oye igba bayi ti ru eni be ma lo ninu aye opolopo ni doctor ti so fun wipe aisan to nse won yi si on bati logo ni ojo kan o sese kojo lo ma gbe mi won be de ni opolopo tun se aisan ni pati emi igbeyawo opolopo nse aisan ise opolopo nse aisan aye oko opolopo nse aisan aye aye opolopo nse aisan aye awon mo ni mi nse aisan aye opolopo nse aisan aisan te ni mi o ni ailowo lowo aisan te ni mi o ni ailoko aisan te ni mi ni ailayo aisan te ni mi ni airo lori airalanu aisan te ni mi o ni ese. Bon, ça va être un peu de temps. Quand on a dit que tu as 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 que tu as dit que tu as dit que tu aisan ti opolopo o ni aiki nro lore bi won pe kan re to ba ku die ko di ori e wa lo titan aisan ti eni mi o ni wi pe ko si bo se so re to ibi ni won ma fi san fun. Thank
much man. Àwọn èèyàn kọ̀ọ̀kan àpúpọ̀ nínú member altar of prayer wọn gba notification mọ́. Ẹ jọ̀ọ́ mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ máa bá mi share program yìí. Púpọ̀ nínú wọn rò pé mi ò ṣe wípé àṣẹ command money mọ́. Ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé, ẹ máa bá mi share program yìí. Ẹ fi ṣe watch party, ẹ ṣe ìsinmi groups. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló jẹ́ wípé kò sí bí wọ́n ṣe ṣèyàn lóore tó mọ́mì dádì ibi ni wọ́n máa fi sán fún wọn. Kí wọ́n forí ṣe fọrùn ṣe kí wọ́n lo gbogbo ipá àti agbára wọn láti mú inú èèyàn dùn. Ẹni tí wọ́n mú inú ẹ̀dùn yẹn ló máa padà bà wọ́n nú jẹ́. Nítorí wípé kí ni ayé wọn ń ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìgbéyàwó tiẹ̀ ló ń ṣàìsàn. Kò sí bó ṣe gbìyànjú láti jẹ́ kó work kì í work náà ni, nítorí wípé ìgbéyàwó yẹn ń ṣàìsàn. Iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣàìsàn. Kó billions of naira sínú iṣẹ́ yẹn, á padà discover wípé gbèsè ló ń bábọ̀ láti. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló ń ṣàìsàn. Ọmọléèwé mi kó ka ìwé láti àárọ̀ ìdí ọ̀la kò ní í ṣe. Ọmọ mi tó bá tún wá ka ìwé yẹn tó dénú examination hall, á gbàgbé gbogbo tó kà. Ìmí ilé wọn bẹ̀ kó ní orún kún òun. Nítorí wípé ẹ̀kọ́ yẹn ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àìsàn nípa ti ẹ̀mí tó ń ṣe wọ́n òun ní ẹ̀ṣẹ̀. Ó nira fún ọ̀pọ̀lọpọ̀ láti lè kọ ayé ẹ̀ṣẹ̀ láti lè kọ́ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìgbésí ayé wọn kò mú inú àwọn fúnra wọn dùn, ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú láti jáde kúrò nínú irú ìgbésí ayé báyìí ni ò rọrùn fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ wípé ọtí mímu ní tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́tẹ́ ilé bàbá àjẹ̀bú tó sọ wípé òun ṣe yóò tún bá rẹ̀ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àgbèrè gbogbo ọ̀nà tó lè fi rí ìrànlọ́wọ́ sàtáni á ti mọ. Èyí tó fi yẹ kó padà sí ọ̀dọ̀ Ọlọ́run ti ìrànlọ́wọ́ á lóun ó lo tóun ní láti fi gẹ́ tóun tóun nílò. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àìsàn tó ń ṣe wọ́n òun ní àìsàn ẹ̀ṣẹ̀ tí wọn ò lè gbára wọn nínú ẹ̀. Irọ́ pípa ni tèèyàn míì. A ti decide wípé lónìí mo fi ayé mi fún Jésù, mi ò tún parọ́ mọ́. Tó bá máa fi tó bí 1 hour sí 2 hours, ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀, á dẹ̀ mú irọ́ yẹn á yí, ẹ̀ tu tiẹ̀ nírí ìdíẹ̀. A ti parọ́ yẹn tán, kiní yẹn á tún wá sọ sí lọ́kàn pé òun dẹ̀ ti sọ wípé òun ò parọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà ìbínú ni tiwọn. Bíbélì sọ wípé ó ní ìbínú ènìyàn kì í ṣeṣẹ́ òdodo Ọlọ́run. Kò sí bí ọ̀pọ̀lọpọ̀ ṣe gbìyànjú tó wípé àwọn ò fẹ́ bínú mọ́. Gbogbo àwọn tó wà láyìíká wọn ni wọ́n máa ṣe bí ẹni tí wọ́n rán. Ohun tá máa fi bínú òun lá máa rí. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ wípé ẹ̀mí ìbínú odidi àìsàn ni. Bíbélì sọ wípé nínú ìwé Efésù orí ìkẹrin verse 26, ẹ bínú ẹ má sì ṣẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ kí oòrùn rọ̀ bá ìbínú nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mọ ọ̀rọ̀ yìí tí wọ́n máa ń fẹ́ ṣiṣẹ́ lé lórí wípé mi ìfẹ́ bínú mọ́, ṣùgbọ́n ó nira fún wọn nítorí wípé ohun gbogbo tí wọ́n máa rántí lohun tá máa múnú wọn bínú. Ohun tí ò ní jẹ́ kí ìbínú yìí ó tètè fi wọ́n sílẹ̀,
Òun ni wọ́n máa rántí. Àìsàn tó ń ṣe ènìyàn míì, òun ni ẹ̀mí àìní ìdáríjì. Ǹjẹ́ ẹjẹ́ mọ̀ mí kó dídí àìsàn ni? Kí ni èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ti fi gba ìwòsàn kúrò nínú ẹ̀mí àìní ìdáríjì ni wípé àwọn tó ṣe nǹkan sí wọn kì í ṣe àwọn tí wọ́n lérò wípé ó lè wu irú ìwà bẹ́ẹ̀ sí wọn. Sàtáni àwọn máa gbé àṣìṣe àwọn ènìyàn wá, á máa jẹ́ kí wọ́n rí rísìn tí ò fi jẹ́ kí wọ́n let go. Àwọn nǹkan tó dùn wọ́n tí ẹnìyẹn ṣe ni wọ́n máa rántí. Ó dídí àìsàn ni, àìsàn nípa ti ẹ̀mí ni. Àìsàn nípa ti ẹ̀mí, òun ẹ̀mí ìbínú ni. Àìsàn yìí tó bá dé séèyàn míì kò síbi tí ò ti lè kó, àfi bí wárápá. Ẹ̀mí àṣẹ tó wà nínú ayé ọ̀pọ̀lọpọ̀, òun ni àìsàn tó ń ṣe wọ́n. Láyé mi ò ní dáríjì fún nǹkan tó ṣe sí mi. Láyé mi ò ní dáríjì. Èèyàn míì lè sọ wípé òun gbà kó jẹ́ ọ̀rọ̀ ẹni yìí. Òun gbà kó jẹ́ ọ̀rọ̀ ẹni yìí ni ò ní jẹ́ kó dé ìjọba òun. Ṣùgbọ́n pé kó dáríjì, òun ò ní dáríjì láyé. Ṣé mọ̀ pé tí kánsà bá wà ní àgọ́ ara, tí wọn ò bá tètè wá solutions yẹn, mọ́mì dáríjì kí ló máa ṣe fún ẹni yẹn? Á ran Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àìsàn àìní ìdáríjì, àìsàn ìbínú. Ìbínú ènìyàn kì í ṣe iṣẹ́ òdodo Ọlọ́run. Ẹ bínú, ẹ má sì ṣeṣẹ̀. Ẹ má jẹ́ kí òun wọ̀ bá ìbínú nínú yín. Let us be factual with ourselves. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tó máa ṣẹlẹ̀ nípasẹ̀ ẹni tó ti ṣẹlẹ̀, a fẹ́ nira to let go. Torí gbogbo nǹkan tí èèyàn á máa rántí ni wípé kò yẹ kó jẹ́ ni, most especially tí irú nǹkan tí ẹni bẹ́ẹ̀ bá ṣe sí ọ, bóyá ó wá ó ní àmì. Gbogbo nǹkan tí ènìyàn á máa rántí ni wípé pẹ̀lú gbogbo ìgbìyànjú mi náà, kò yẹ kó jẹ́ ni. Now to forgive that person, ó máa lágbára gan. Ṣùgbọ́n Bíbélì sọ wípé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Ọ̀nà wo ni ẹ̀mí àìní ìdáríjì ṣe wá jẹ́ àìsàn? Nítòótọ́ ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n àìsàn nípa ti ẹ̀mí ni. Àìsàn nípa ti ẹ̀mí ni. Ẹ̀mí àìní ìdáríjì, ẹ̀mí ìbínú. Ǹjẹ́ ẹjẹ́ mọ̀ mí pé èèyàn míì dẹ̀ ti bínú rí tó dẹ̀ para ẹ̀? Ẹni míì á bínú títí á dẹ̀ para ẹ̀ bígbà tí kánsà bá pa ẹni tó ń bá gbé. Bí ìgbà tí wárápá bá ti ẹni tó wà ní àgọ́ rẹ̀ sínú iná. Ṣé mo pé ènìyàn míì àìní ìdáríjì ti jẹ́ kó ní ẹ̀jẹ̀ ríru, high blood pressure? Torí each time tó bá ti rí ẹni tó ṣẹ́ ni inú yà á máa rú, tí inú yà á máa bí. Now listen to me. Ṣọwárí ìwọ tí wọ́n ṣẹ̀ àti ẹni tó ṣẹ̀ wọ́n. Ẹ̀yin méjèèjì ẹ dàbí ẹni tó so ewúrẹ́ mọ́lẹ̀. Ẹni tí àdáríjì ni ewúrẹ́ ta so mọ́lẹ̀. Ẹni tí ò dáríjì ni ẹni tó so ewúrẹ́ mọ́lẹ̀. Tó dúró tì tó ń sọ kò ní tẹ̀síwájú. Ẹni tí ò dáríjì kò ní tẹ̀síwájú. Àwọn méjèèjì àwọn wà ní ojú kan. Ẹ̀mí àìní ìdáríjì ó dídí àìsàn ni. Àìsàn míì tó ń ṣe ẹni míì, òun lẹ̀mí afibi ṣólóore, aláìmoore, ẹ̀mí àìmoore. Kò sí irú oore tí ẹ ṣe fún ẹni míì láyé, kí ló ṣe?
ki lo se ni okunrin mi alaimore ni si yawo e obirin mi alaimore ni si oko e emi aimore ke fi gbogbo aye ko ile fun eyan mi ki lo se ni ki e fi ese rin lati akure lo seko lati munu eyan mi ju ani normal thing anu normal na isho ni kan lo ko ma se ai so ni o teni yo ba ti wa to mo bo se se thank you to mo bi wo se so re fun eni to se olore ai so ni bere fun mo so ni aro yi ai so ni o so si bi wo se se olore to wa papa so re niyan lai da wa papa make sure wi pe o so re niyan ni buruku ai so ni if you don't know ai so ni e bi ai bori ai so ni o ai so buruku anoda ai so mi to se opolopo only I le so I am sorry and my people just to let go you cannot say you are sorry I funny ego igberaga to wa ninu oko eyan to fi ro bi pe you are too big to tell your wife you are sorry. You are too big to tell your children you are sorry. You are too big to tell your husband you are sorry. You are too big. Lati so fun awon osise mi pe ki won ma binu. You are too big to tell people around you to share. We be a ma binu. Just to let it go. I so ni o nilo iwosan. O nilo iwosan. Hey, emi ati sister mi kan soro ni ana. She said, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá ti nílò ìrànlọ́wọ́ ni wọ́n máa humble. Once they get it, ẹ̀mí inú wọn yẹn, the original pain inú wọn yẹn, á wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé ẹ̀ kì í ṣe irú ẹni bẹ́ẹ̀ mọ́ mi? Dádì ṣé kì í ṣe irú ènìyàn bẹ́ẹ̀? Ṣé mi ò kì í ṣe irú ènìyàn bẹ́ẹ̀? Ta bá ti nílò ìrànlọ́wọ́ àwọn ènìyàn, lẹ̀mí inú wa máa ń gbọ́ control. And once to ba ti le se fun wa bayi emi abi ni bi inu wa yen a wa dide a bere ise unable to say I am sorry o dide a ifan ni awon isan kan wa ninu aye eniyan ti ki je ke yin o lore to ba je elejo arunu elejo atunu when you talk too much awon to ye ko wa ma ba e fun advice awon to ye ko je iwo ni wa ma to sona to je pe iwo gan ni won bi ejo pa won ti wa ma rojo ki I je ke niyan ni ji ai funny awon emi ti te mi lawujo mo ba ti ri kọlu wa lo tun fe rojo ni bo se nro toko e lo nro ti yawo e ejo ile e ko ni itumo lowo ara ita ko se ni to le pe joko ko rojo aye e fun ai so ni o nilo iwosan ni aro yi o nilo iwosan ni aro yi sori emi ka emi o daju to wa ninu eyin àìsàn máa ní bíbélì sọ ipò ní fún aláàánú ni èmi ò fi ara mi hàn ní aláàánú ṣùgbọ́n ìwọ ọdájú ó ní bọ́n ṣe máa ń sọ ọlẹ́ ọ̀dọ̀ wa ń bíbá yìí wọ́n ní ẹnìyẹn dájú bí àjẹ́ ọ̀tá àìsàn ó dídí àìsàn ní ẹ̀mí ọ̀dájú ẹ̀mí ìkà tó wà nù ẹ̀yẹn ọ̀rẹ́dì láti bá tẹnikẹ́ni jẹ́ just to make your own good. Ìwọ́ máa bá wọn kò wé ẹja lẹja ń jẹ sanra ó ń ba yí àwọn ọmọ ọlọ́mọdé láti lè fi ti ẹ dá. Ẹ̀mí ìkà tó wà nínú yíyan mọ́ mímí dájú ni.
aisan ni so olohun gbọdọ mo yin so kuro mu e laaro ko se ni te fa o dide gbogbo awon omo lomo to wa layi ka yin ba pata le ti mu ti won te ti gbo mo ti yin aisan en shaisan n te te mo bi pe ti eniyan ba gba iwoso kuro ninu aisan ti aisan o ba so kuro laare ni a ma se pupa ni yoruba ni eyi to po ju ninu ika o ni ara eniyan niyan fi n se sori famili e ti oko e ku so so wipe iyawo e lo pa soro pe lowo e o lo wa lara awon to lo gbogun ti o po ti won le obirin yen jade tomo tomo o wa lara awon to gba gbogbo properties oko e ni owo e te do pin ya tete da pada kia aisan to wa ninu aye eni ni oni aiki le san ita mewa ati ore bibeli so wipo ni emu gbogbo ida mewa wo si ile isura ki o je ba le wa ni ile mi e fi eyi don mi wo bi emi ki yo ba si fere si orun yi ki n si ran ibuku sori ise eyin abi oke wọn lè ní òun kòkòrò ajẹ nírun kúrò nínú iṣẹ yín kí ni nǹkan tó fa àìsàn sínú iṣẹ yín yẹn tó fa kòkòrò ajẹ nírun síbẹ òun ni àìkí san ìdámẹwàá àti ọrẹ yín òróǹro kìíní ní bó ti mọ nínú ẹran òróǹro kìíní ní bó ti mọ nínú ẹran bó fọ́ fẹ́ràn o a ba gbogbo rẹ̀ jẹ́ òróǹro nìdá mẹ́wàá o má ṣe jẹ́ ṣe bẹ́ẹ̀ mo yẹ tẹ́ fi ṣe business ṣe bẹ́ẹ̀ mo yẹ èrè yín ṣùgbọ́n àtèrè yín àtọ́jú owó àtèrè àtìdámẹ́wàá gbogbo ẹ̀ pátápátá lẹ́yìn iná ọ̀nà ọ̀dà tí kòkòrò ajẹ́ nínú òfin ní wọ inú iṣẹ́ yẹn àǹtí ẹlẹ ń wọkọ kí nìkan tó fa àìsàn ìwíwá ọkọ yìí tẹ ń wá ìjẹjẹ mọ wípé ìgbéraga yìí ni àìsàn ìgbéraga tó ń ṣe yìí ni ẹ fẹ́ bọ̀dá gíga tó pupa tó ń chokoléètì tó níkù tó tí ò níkù tó sọ́lẹ́ẹ̀tì tó ṣe kínní kan àìsàn ìgbéraga inú yìí ò ní òsì jẹ́kẹ́ ríbi gbẹ́rù yìí sí ìṣògùn ayé àwọn àjẹ ilé yín àwọn ẹlẹ́mìí òkùnkùn lé yín wọn ti ẹ̀ráyè tí wọn ò rí ti nírò ìwà ara yín gangan ní àìsàn tó ń ṣe yín tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí bẹ́ẹ̀ pàdé ọkùnrin lénìí èyí ò lẹ́ máa gbé gbogbo bùkátà fámìlì tẹ́ẹ̀gbẹ̀lẹ̀ lórí ọjọ́ ò lẹ́ máa sọ fún yín pé kírìmù yín ti tán hair cream yín ti tán ọṣẹ ìwẹ̀ yín ti tán toothpaste yín ti tán ẹ fẹ́ ṣerun yín ẹ fẹ́ wọ aṣọ tuntun ẹ fẹ́ wọ bàtà tuntun àǹtí torí ọlọ́run ṣe ti rí pé kò sẹ́ni tó ń ṣe yín báyìí kò sẹ́ni tó ń ṣe yín o kò rí ẹ lọ́wọ́ yín méjèèjì bíbélì ò dẹ̀ gbé yín kalẹ̀ bí ẹrù apanilára èmi ò wọ olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún ni bíbélì wí ọ̀nà títí yóò fi tàbá ẹ̀ ní òye mi náà kí nìkan tó fa àìsàn tí ìgbéyàwó ti yín ṣe mọ́ mi àìní ìtẹríba àìsàn tí ìgbéyàwó yín ń ṣe yìí tí ìgbéyàwó yín ò fi rí bí ẹ ṣe fẹ́ ẹ ní ìtẹríba ìyẹn ó dúró bẹ́ẹ̀ ṣe wá rí ẹjọ́ àtọ̀nù yín kò sígbà tí ọkọ yín dé tí wọ́n dé bá yín ibi tó ti yẹ kán bá yín bí wọ́n bá yín lọ́dọ̀ mọ́ mi ọ̀pẹ́ wọ́n bá yín lọ́dọ̀ mọ́ mi sàdíà wọ́n bá yín lọ́dọ̀ kínní kan kí lẹ́ ń ṣe bẹ́ ẹ lẹ́ ń ro ọjọ́ mọ́ mi nítorí ọlọ́run kí ló dé pẹ̀lú ẹjọ́ ríro yìí ọkọ yín fi yín sí flat ilé tó ní gate ẹ dẹ̀ fò kúrò nu ilé gate ilé tó ní fẹ́ǹsì ẹ sì máa wọ́n wà kú wà kiri another thing tó fa ìsàn sínú ìgbéyàwó yín òun ni oúnjẹ tẹ́ ẹ mọ̀ sí mọ́ mi ẹ ní ẹrù ẹ̀fọ́ ẹ̀fọ́ yín lè dàbí àzẹ̀jẹ́ èyàn ń wojú ẹ̀gán nínú àwọn èébì ilé tẹ́ ẹ̀gbá mọ ẹ̀jẹ̀ lọ́kọ́ gbogbo nǹkan kọ́ lógun ayé àwọn àìsàn kan wà tó jẹ́ wípé àwọn ará wa yìí fúnra.
ma wora wa so kuro nu e be se egusi ko ni jina ta wo mo yin atoko yi ba ti de se ninu won ma ko se ninu won ma se pade ododi ninu ma do mo ninu ma do ninu ma do be se opiata epo be yin alayan lenu be se eran sinu obe afa diju ni ko si nkan te se to se je be ru amala ko ni jina ẹyin omo tumo bi pe won ru amala o fele ewedu e le se opiata ko ni tumo ke se bi elei ni ki obe yin ko de gupa ajo nko aye ko lo se yin eyin fura yin gogogo ni e je ki aisan ma se igbeyawo yin look on yourself aisan to se igbeyawo ti yin o bi aye mura dada oloku to soku to fun yin ni first wahala lo dale et tout ce qui est encore le compas ici et il est comment on peut qu'il est là là avant si pas ici et ni on pense et ni on coco et wa rou il roule à la chèque les nids et wa wa du papa pour attendre si brambe il y a petit y a wa toi d'orile et wa ni pour qu'on y ait complet please work on yourself ọpọlọpọ àìsàn tí ìgbéyàwó ń ṣe lónìí láti ọwọ́ ara wa wá ni púpọ̀ nínú ẹ̀yìn ọkùnrin dẹ̀ni àfi kọ́ lọ́ọ̀ ya tètè wòyí sàn láàárọ̀ yìí ẹsọ obìnrin ẹsọ wá di ọbẹ̀ ẹsọ obìnrin ẹsọ wá di fọ́nìchọ̀ àìsàn tí ìgbéyàwó yìí ṣe dájú ọwọ́ yìí ló ti wá ẹ má gbàgbé ẹ ní ìbéèrè dáhùn níwájú ọlọ́run ẹ̀yẹ máa sọ fún ìyàwó yín wípé òun ló nílé ṣùgbọ́n nínú ọgbà ayé jẹ́ni nígbà tí ọlọ́run dé ní ìtura ọjọ́ bíbélì mi ò sọ fún mi wípé ọlọ́run kébé ẹ̀fà ádámù ni ọlọ́run pè níbo ni ẹwà ọwọ́ ádámù ni ọlọ́run ti bèrè kì í ṣe ọwọ́ ẹ̀fà dádì ọlọ́run yóò bèrè lọ́wọ́ yín bí ẹ ṣe ṣe obìnrin yẹn ó bẹ́tà kẹ́ yá tètè jẹ́ kí ilé yín yẹn kó gba ìwòsàn ẹ ṣe ọwọ́ yín sókè ẹ lu obìnrin ṣe ọwọ́ yín sókè ẹnu obìnrin ẹ sì sọ wípé ẹ fẹ́ kó nífẹ̀ẹ́ yín 100% nígbà tí ì ṣe ewúrẹ́ ewúrẹ́ ni wọ́n ń dagibò tó ń padà síbi tó ti dagibò ẹ bẹ́ẹ̀ sì máa ṣe foyifoyifoyifoyi kiri kò sí àyè obìnrin tẹ́ ẹ lè kù ẹ̀yin gangan sà ní àìsàn tó ń ṣe eléyẹn bíbélì sọ wípé tí orí bá ń ṣàìsàn gbogbo ara ni yóò mọ̀ tí orí bá ti ń ṣe àìsàn gbogbo ara ló máa mọ̀ wípé nkankan ń ṣẹlẹ̀ dádì ẹ̀yin ni orí fífọ́ ẹ̀yin ni ẹ́díc ti ilé yẹn ní ẹ nílò ìwòsàn ní àárọ̀ yìí irọ́ tó wà lẹ́nu ọkùnrin mi ẹ̀ tutì tó bá pa irọ́ mọ́ ìyàwó ẹ̀ wípé kó mú lọ́kọ́ lọ́pẹ́ lórí ni ẹ múnú ìyàwó yín dùn ẹ múnú àwọn ọmọ yín dùn ẹ sì ń bi ara yín ní orí irú orí wọn ni yín ṣe irú orí tẹ jẹ ni jésù olúwa jẹ ṣé irú orí tí ẹ jẹ ni jésù olúwa jẹ torí bíbélì sọ wípé ó ní kí ẹyin ọkọ yìí kẹ fẹràn àwọn aya yín bí kristi ti fẹràn ìjọ rẹ ṣé bí ẹ ṣe ń da igi boru mà yìí ṣé bí ẹ ṣe ń nà ní àná ṣe léṣe ṣé bẹ́ẹ̀ ni jésù olúwa ṣe sí ìjọ rẹ ẹ nílò ìwòsàn ní àárọ̀ yìí dádì èrò burúkú ọkàn yín sí ìyàwó yín àtàwọn ọmọ nìyẹn ẹ nílò ìwòsàn kúrò wọn ọjọ́ wo nìyàwó yín ti lu aṣọ yín kẹ́yìn tẹ́ tiẹ̀ jáde tẹ́ rí nǹkan kan tẹ́ rà wá sílé fún first office yín ọ́fíìsì yín àkọ́kọ́ tó yẹ kẹ́ bójú tó gidi òun ni ibi tí ẹ ti ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó yín yẹn òun ni ara ìyàwó yín yẹn déke ọ́fíìsì ìyàwó yín o ọjọ́ ò lẹ ti fún ní owó pant kẹ́yìn ọjọ́ ò lẹ ti fún ní owó bra kẹ́yìn ẹ wá ní ìgbéyàwó yín ṣàìsàn ìgbéyàwó yín ò ṣe ní ṣàìsàn ọ́fíìsì yín ní pati ẹ̀mí ni ẹ bójútó ẹ fẹ́ kó dọ̀tí ẹ fẹ́ kí nkankan ṣe tí nkan bá bàjẹ́ níbẹ̀ kíákíá tuntun ṣe ṣùgbọ́n gbogbo panties ìyàwó yín ti lu wò gbogbo ẹ ti slaki ẹ rí nkankan ṣe sí ìgbéyàwó tó ń ṣàìsàn lónìí dádì láti ọwọ́ yín ni
ẹni lo ìwòsàn tí orí bá ti ń ṣe àìsàn gbogbo ara ló máa mọ̀ ẹ̀yin ọmọ bíbélì sọ wípé ní ẹ̀yin ọmọ ní kí ẹ gbọ́ ti àwọn òbí àìsàn tí ìdílé yín ṣe ṣe mọ̀ pé ọwọ́ yín ló ti wá ẹ jí ọmọ nínú ilé kò sí nǹkan gidi kan tí ẹ ṣe nínú ilé ju wípé kí ẹ fi ìbànújẹ́ sí ọkàn àwọn òbí yín lọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ lónìí ìyá wa ò lè wò wá kó sọ wípé ha omi inú mi dùn lẹ́nìí àfi ìbànújẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ fi sí ọkàn àwọn òbí wọn ọ̀nàdà tí gbogbo òfin ní dàrú bí ẹsẹ̀ ẹsẹ̀ lọ ẹ nílò ìwòsàn ní àárọ̀ yìí you will never listen to your parents kò sí rọ́rọ̀ tí wọ́n bá sọ tí wà gbọ́ láyé tinú mi ni màá ṣe ni tinú mi ni màá ṣe ní àìsàn tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí tí ò fi jẹ́ kí àdúrà àwọn òbí wọn kan gbà lé wọn lórí màá ṣe nǹkan mi bó ṣe wù mí ni mo ṣe fẹ́ ṣe é òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ó ti rọ́nà lọ ó ní wọn ò ní sàn olúwa èmi ó sàn gbà mí là èmi ó sì là ẹni bá ṣàìsàn fúnra ẹ ló máa gbé ara ẹ lọ bẹ dókítà kan báyìí ṣe mí àwa fúnra wa la máa fi ẹnu ara wa sọ fún ọlọ́run olúwa wò mí sàn kúrò nínú àìsàn yìí yálà nípa ti ara tàbí nípa ti ẹ̀mí àìsàn tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ òun ni èrò burúkú ọkàn wọn tí ènìyàn bá ti ń gba èrò búburú ní àyè ní ọkàn ẹ nǹkan rere ò lè ṣẹlẹ̀ sí ẹnìyẹn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ nílò ìwòsàn láti ọ̀dọ̀ ọlọ́run ìwòsàn nípa ti ara àti nípa ti ẹ̀mí ní ayé ẹ̀mí àti ẹ̀yí nílò ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé ó lóye oògùn tí wọ́n ń lò tí wọ́n bá ń lo ẹyọ̀ kan lójúmọ́ ó lè ṣíwọ́ a nílò ìwòsàn ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé oye tí dókítà ń gbà ní ọwọ́ wọn lóṣù ó tó fi dáyọ̀ lókòwò ọlọ́run lè ṣe é bẹ́ẹ̀ ni mo gbà á gbọ́ débẹ̀ wò mí sàn olúwa èmi ó sì sàn gbà mí là èmi ó sì là kí ọlọ́run kó kù sí ọ̀rọ̀ rẹ̀ ẹ jẹ́ apariwo orúkọ jésù bàbá ayérayé wò mí sàn ní àárọ̀ yìí arúgbó ìgbàanì wò mí sàn pátápátá ní àárọ̀ yìí ẹ jọ bí ẹ ti wọlé ẹ mẹtọ wípé ẹ ṣe àpọ́gbàmù ẹ invite àwọn ènìyàn wọlé púpọ̀ nínú àwọn ènìyàn wọn ò ń gba notification náà bàbá ayérayé wò mí sàn ní àárọ̀ yìí gbà mí là ní àárọ̀ yìí láti worí mi dí àtẹlẹsẹ̀ mo nílò ìwòsàn àtòkè wá ìwòsàn tó ń gbowó ní ọwọ́ mi ìwòsàn tí ò jẹ́ kí n rí ayé àlàáfíà pé àìsàn tó ń gbowó lọ́wọ́ mi àìsàn tí ò jẹ́ kí n rí ayé àlàáfíà pé àìsàn tí ò jẹ́ ń gbowó àìsàn tí ò jẹ́ kí n rí aṣọ mi gbà àìsàn tó wà ní ara mi tí ò jẹ́ kí ayé mi ó ní ìtumọ̀ bàbá ayérayé sì jáde kúrò ní ara mi ní àárọ̀ yìí olúwa wò mí sàn pátápátá ó ṣe àdúrà ní orúkọ jésù kristi ti násárẹ́tì bàbá wa àti ọlọ́run wa olúwa wò wá sàn ní àárọ̀ yìí ní orúkọ jésù olùgbàlà olúwa wò wá sàn pátápátá ní pátára ní pátí ẹ̀mí olúwa wò wá sàn àìsàn tó wà ní ara wa tí ò jẹ́ kí ayé wọn ní ìtumọ̀ àìsàn tó wà ní ara wa èyí tó ń dààmú wa àìsàn tó wà ní ara wa èyí tó ń gbowó ní ọwọ́ wa àìsàn tó wà ní ara wa èyí tí ò jẹ́ kí ayé ayé wa gbé bí a ti fẹ́ ní orúkọ jésù olùgbàlà olúwa tì í jáde arúgbó ló tì í jáde olúwa tì í jáde olúwa tì í jáde olúwa tì í jáde olúwa tì í jáde jésù kristi olúwa wa bàbá ayérayé ohun gbogbo tí ń ṣe àìsàn ní àgọ́ ara mi ní àárọ̀ yìí ẹ̀fọ́rí ni màlẹ́ríà ni táífọ́ọ̀dì ni àìsàn káìsàn tó wà ní àgọ́ ara mi ní àárọ̀ yìí olúwa ti jáde lọ́wọ́lọ́wọ́ olúwa ti jáde ó
Oluwa gbe ina re lati ara mi koja ni aro yi. Emi awon woni gbe ina re lati ara mi koja ni aro yi. Oluwa wo mi san patapata. O sha dura ni oruko Jesu Kristi ti Nazareti. Baba wa ti Olorun wa mo be o Olorun Israeli gbe ina re lati ara wa koja ni aro yi. Ni oruko Jesu Olugbara. Mo gba isan to wa ni ara wa ni oruko Jesu Olugbara fi na ti jade. E gbo Olorun Olorun awon omo gun. Mo gbe eyin emi aisan ni apo ara wa. Eyin efori tulu ni eyin efori ni malaria ni typhoid ni syphilis ni hepatitis ni ogun ti baje HIV AIDS ni ni oruko Jesu liver problem ni kidney problem ni ni oruko Oluwa Olorun Israeli latan latan ni samuro won ni lost bank account ni ogun ti baje egbo won Oluwa nitori bibeli so bipe ati fun wa ni oruko so bori gbogbo oruko pe ni oruko Jesu ni ti gbogbo koko ma wole lo gbe yin emi aisan ni oruko Jesu Kristi ni mo so ni wa ni oruko Oluwa o ye ma fora ni oruko Jesu o ye ma fora ni oruko Jesu o ye ma fora ni oruko Jesu o ye ma fora eya mo mo legu gbogbo blood pressure ni oruko Jesu o ye ma fora diabetes gbo Oluwa o ye ma fora ni oruko Jesu o ye ma fora cancer gbo Oluwa o ye ma fora ni oruko Jesu o ye ma fora ni oruko Jesu o ye ma fora fibroid gbo Oluwa o ye ma fora ni oruko Jesu o ye ma fora ni oruko Jesu o ye ma fora ni oruko Jesu o ye ma fora stroke gbo Oluwa o ye ma fora ni oruko Jesu o ye ma fora high blood pressure o ye gbo Oluwa o ye ma fora kidney problem o ye ma fora kidney problem o ye ma fora liver problem o ye ma fora heart problem o ye ma fora brain tumor o ye ma fora ni oruko Jesu o ye ma fora syphilis gbo Oluwa o ye ma fora gonorrhea gbo Oluwa o ye ma fora HIV gbo Oluwa o ye ma fora gbogbo eyin emi aisan ti a wa ninu Kristi ti a ko ri ti e je ki apo ara awon eniyan yi ti e je ko ni isimi ni oruko Jesu ni mo so ni wa o ye ma fora eyin emi aya jija o ye ma fora eyin emi erun o ye ma fora Jesu Oluwa wa Oluwa wo mi san nipa ti emi arugun ojo o ye wo mi san nipa ti emi aisan emi to n se mi ti o je ki aye emi ri bi iwo Olorun se fe Oluwa ti jade kuro ni aye mi ni aro yi orisirisi ni mo ti fi enu ba ni aro yi te ba ti notice bi pe ejo elejo ma n dun mo yin ju ewo kan ni ti kan buruku ni to ma ti fe ma so etiti kuro be o sese ki ma fi enu ba eyi to n se yin papa yiraye wo mi san ni aro yi nipa ti emi Oluwa wo mi san aisan emi to n se mi yi ti o ni je ki n ribi isinmi de aisan emi to n se mi to le so mi di omo ebe Oluwa ti jade kuro ni aye mi ayeraye wo mi san ni aro yi Oluwa gba mi la o ya dura ni oruko Jesu Kristi ti Nazareti alagbara ninu awon orun ope ni aro yi Oluwa wo wa san aisan emi to n se wa eyi to le so wa di omo egbe ti o ni je ka ribi isinmi de ni ikeyin baba ayeraye ti jade kuro ni ara wa arugbo ojo ti jade kuro ni ara wa Oluwa wo wa san patapata wo wa san emi awon woli wo wa san ni oruko Jesu Oluwa Oluwa wo wa san Oluwa wo wa san Oluwa wo wa san Oluwa wo wa san ni oruko Jesu Oluwa wo wa san kuro ninu aisan emi eyi to n se wa Oluwa wo wa san Oluwa gba wa la Oluwa wo wa san Oluwa gba wa la Oluwa wo wa san Oluwa gba wa la Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa Oluwa gba mi lati le tile
Oluwa gba mi lati le ti le mi. Oluwa wo mi san. Wo ile mi san. Wo ise mi san. Wo aye mi san. Wo aye igbagbo mi san. Gba mi lati le ti le. Oluwa wo mi san. Wo aye mi san. Wo ise mi san. Wo ile mi san. Oluwa wo aye igbagbo mi san. Adura ni oruko Jesu Christ ti Nazareth alagbara ninu awon orun abe o Oluwa wo wa san ti letile Oluwa gba wa lati letile ni oruko Jesu Christ ti Nazareth Oluwa wo wa san ti letile Oluwa gba wa lati letile ni oruko Jesu Olugbara Oluwa wo aye wa san Oluwa wo aye wa san Oluwa wo ile wa san Oluwa wo ise wa san Oluwa wo aye wa san Oluwa wo ise wa san Oluwa wo eto isuna wa san Oluwa wo aye gba Papa yera yewu wa so pata pata Jesus Christ Oluwa wa Oluwa life in life so tele bi lori aye mi Oluwa so di aso Oluwa alaipi iroipi eroipi lori aye mi ojo majo fo le lori o ya adura ni oruko Jesus Christ ti Nazareth baba wa ti olorun wa alaipi iroipi isotele bi eroipi lori aye wa ni oruko Jesus oruwa so di aso ojo majo fo le lori ojo majo fo le lori ojo majo fo le lori Jesus Christ oluwa wa oluwa larere mi iran rere mi ero rere mi oluwa je ki ojo fo mu re jade o ti eri nla fun mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christ ti Nazareth alarere wa iran rere wa ero rere wa ni oruko Jesu nba oluwa je ki ojo fo le lori je ko ti eri nla fun wa je ko ti eri nla fun wa je ko ti eri nla fun wa Jesu Christ oluwa wa e ja so fun olorun wa baba aye raye won kukuru poko ti mo beru laye mi oluwa ma jode ba mi won kukuru poko ti mo beru ni rin ajo aye mi laye oluwa ma jode ba mi eyi ti mo beru fun aye mi sisiyi tabi fun ojo ola mi oluwa ma jode ba mi o ya adura ni oruko Jesu Christ ti Nazareth olorun wa pe o won kukuru poko ti a beru ni oruko Jesu oluwa ma jode ba wa won kukuru poko ti a beru fun aye wa isisiyi tabi fun ojo ola wa oluwa ma jode ba wa arugbo ojo ma jode ba wa Jesu Christ oluwa wa e ja so fun olorun Israel baba yiraye copy from sini Olorun mo pe o ko ibi irorun si mi ma je fi nira gbe ile aye mi mo ma je ki n fi nira gbe ibi aye mi mo oluwa ko ibi irorun si mi o ya adura ni oruko Jesu Christ ti Nazareth baba mi ati olorun mi mo pe o oluwa ko ibi irorun si wa lati oni lo akọ lati fi ilera gbe igbe aye wa arugbo ojo ko ibi irorun si wa olorun israeli ko ibi irorun si wa oluwa ko ibi irorun si wa oluwa ko ibi irorun si wa Jesu Christ oluwa wa ejo ja so fun olorun oluwa akosile ibi fun aye mi ni ojo yi oluwa ba mi fagile akosile ibi fun aye mi ni eyi ti se ojo kesan ninu osu keji akosile ibi fun aye mi fun ise mi demi nibi ise leni ti se ojo kesan ninu osu keji akosile ibi yen je Jesu ya ba mi fagile akosile ti won ti ko ni ise lodi si aye mi si ile mi si ise mi si alaafia mi ni eyi ti se ojo kesan ninu osu keji ẹjẹ Jesu Christ o ya ba mi fagile o ya adura ni oruko Jesu Christ ti Nazareth akosile ibi fun aye wa ni oruko Jesu ẹjẹ Jesu Christ o ya fagile akosile ibi
fun aye wa leni ti se ojo keso ninu osu keji baba aye laye fagile je jesu gba boya baba mi fagile ni oruko jesu olo ba mi fagile je jesu fagile je jesu fagile jesu christi oluwa wa e ja pe oruko jesu ni igba meta ka be si pa ase fun uro wa bi ati fe ko ri bi ati fe ki ojo eyin ori fun wa e ja pe oruko jesu ni igba meta ki a be si pa ase fun ki a be si pa ase bi ati fe ki ojo eyin ori fun wa o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi ti nazareti baba wa ti olorun wa ni oruko re ni apa ase o lo iwo ojo eyin gbo oro oluwa ire lo ma ja si fun wa ayo lo ma ja si fun wa alaafia lo ma ja si fun wa ninu re ori wa ko ni gba ibodi a ni pe ni ton wa fun ibi ni oruko jesu christi ti nazareti a ni pe ni ton wa fun ibi ni oruko jesu a ni rogo akoba ni oruko jesu christi a ni pari ojo eyin si mortuary a ni pari e si sare a ni pari e so pa ewo a ni pari e si police custody a ni pari e si hospital a ni pari e si arogun a ni pari e so ni roju je roju mu ni oruko jesu olugbara ire ayo ibuku alaafia igbega iserere ni ojo eyin yo ja si fun wa a o ma ni olorun wa jesu christi oluwa wa orin ti a ma ko yen so wipe olorun mi olorun mi sinu sinu ni ki o fi ran mi lowo gbe mi se peki olore mi olorun mi sinu sinu ni ki o fi ran mi lowo gbe mi se peki olore mi olorun mi olorun mi sinu olorun mi sinu sinu ni ki o fi ran mi lowo gbe mi se peki olore mi ami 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 oluwa fi tinu tinu ran mi lowo arugun ojo mo pe o yonu si mi o ya adura ni oruko jesu christi ti nazareti olorun wa pe o fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa oluwa fi tinu tinu ran wa lowo oluwa yonu si wa jesu christi oluwa wa oluwa gbe mi se pe ki olori alaanu ati orun lowo mi je ki won da mi mo bi eni ti o ran won si je ki won fi ri omo won jise fun mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olorun to po ni ipa ati agbara abe o ni oruko jesu christi ti nazareti oluwa gbe wa se pe ki olori alaanu ati orun lowo wa je ki won da wa mo bi eni ti o ran won si je ki won fi ri owo won jise fun wa ma ja dokan olori alaanu ati orun lowo olori alaanu ati orun lowo ma jan di ota wa jesu christi oluwa wa e jo mo mi daji e ba mi gbohun adura yi soke lori aye gbogbo awa iranse olorun lori gun mẹrẹrin agbaye wipe ki a ma se rogun akoba o gbogbo ẹrù akoba ti ọta n di laarin isin si april ki olorun ba wa kọna ju awọn baba baba awọn mama mama akoba to le pa ipe won je kọlọrun ma jo sele si won awa ọmọ kekeke naa ti a se n bọ yi ki olorun jọwọ fi anu ti wa mu ka ma se rogun akoba gbogbo elo akoba ti won pa ni ijọba ohun apaadi nitori gbogbo awa eni ipe lori mẹrẹrin agbaye gbogbo awa ta a fi nkan mi kun orukọ jesu gbogbo awa ti a fi ewe ati egbokun gbogbo awa ti a wọ inu imule ti a wọ inu majẹmu pẹlu satani ẹjọ ẹ bá mi sọ fún ọlọrun wípé kọlọrun jọ gbogbo èlò àkóbá tí wọn pa ní ìjọba ọrun àpáàdì nítorí àwa tí a ṣe ń bọ ni tàbí nítorí àwọn bàbá bàbá màmá màmá nínú iṣẹ ìránṣẹ láàrin ìsìn sí april kọlọrun israẹli bá mi gbégi lé arúgbó ọjọ kó gbégi lé
Elo akopa yi kọlọrun jọ ko ma jo se o ya dura ni oruko Jesu Christi ti Nazareth Olorun to po ni pa ti agbara abe o lori aye gbogbo awa iranse re lori mere ni agbaye ni oruko Jesu Olubala lo ma ja roko akopa ni oruko Jesu Olubala mo fi awon baba baba awon mama mama ninu ise iranse ni olowo Olorun Israeli Olu ma jo roko akopa akopa to le pa ipe won je akopa to le tabuko oruko re ninu aye won Olorun jo mo pe o ma je ki wo de pa won gbogbo awa omo ti a se nbo na ni bi se ranse arugo ibani ma ja rogun akoba ni oruko Jesu Olubala gbogbo ero akoba ti won pa nitori ti wa Oluwa wa gbese le ni oruko Jesu arugo ibani ba wa gbese le Jesu Christi Oluwa wa eja so fun Olorun ki o to pe wakati marun ti mo gba adura yi Oluwa je nri o bi otito ki o to pe wakati marun ti mo gba adura yi Eni la Israeli je ki nri o bi otito o ya dura ni oruko Jesu Christi ti Nazareti emi awon woli ki o tun pe wakati marun ti agba dura yi Oluwa je ari o bi otito je ari o bo otito je ari o bo otito bo otito ninu agbara re o je ari o bo otito marun ti agba adura yi emi mimo je ka ri o bi otito arugo ibani je ka ri o bi otito Oluwa re ni ti wa Jesu Christi Oluwa wa Oluwa ma je faye yi pa awon mi je mu mi joba pelu re ni ikeyin je ki n de bi isimi ni ikeyin Olorun mo pe o so aye igbagbo mi se o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti baba wa ti Olorun wa pe o Oluwa je ka ri ami ikeyin ba Oluwa tun aye igba ko wa se ah Olorun wa ma ja faye yi pa Olorun wa je ka de bi simi ni ikeyin mu wa joba pelu re ni ikeyin ni oruko Jesu Christi Oluwa wa ami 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 ni oruko Jesu e je ka si omi wa ogo ni fun baba ti fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin bẹẹni o si maa ri ni igba gbogbo aya ni pẹpẹ ami ni gbogbo ọjọ monday si ọjọ friday nipade adura yi maa n waye ni ago marun idaji ade maa ni igomi kan igomi yẹn e maa fi iyọ diẹ si lẹyin adura e maa mu diẹ nbẹ e maa bu diẹ somi ti e maa fi wẹ e le fi wọn ile yin to ba jẹ ipẹ yin lẹ ni ibi iṣẹ yin e le fi wọn ibẹ psalm 6 oluwa ma ṣe ba mi wi ni ibinu rẹ kiwọ ki o ma ṣe na mi ni gbigbona ibinu jẹ rẹ Oluwa ṣàánú fún mi nítorí àìlera mi Oluwa mú mi lárada nítorí ti ara kan igun mi ara kan kan mi gógó pẹ̀lú ṣùgbọ́n ìwọ Oluwa yóò ti pẹ́ tó padà Oluwa gba ọkàn mi gbà mí là nítorí àánú rẹ nítorí tí kò sí ìrántí rẹ nínú òkú nínú ìsàkúta ni yóò dúpẹ́ fún ọ agara ìkérora mi dá mi ní òru gbogbo lè mí mọ ẹni mi fún ní ojú omi èmi fi omi jẹ́ mi rin ibùsùn mi ojú mi bàjẹ́ tán nítorí ìbìnújẹ́ ó di ogbó tán nítorí gbogbo àwọn ọ̀tá mi ẹ lọ kúrò lọ́dọ̀ mi gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀ nítorí tí Oluwa gbọ́ òun ẹkún mi Oluwa gbọ́ ẹ̀bẹ̀ mi Oluwa yóò gbàdúrà mi ojú yóò ti gbogbo àwọn ọ̀tá mi ara yóò kàn wọ́n gbogbo wọn padà ojú yóò ti wọ́n lójijì ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wà látètè kọ́ ṣe ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìní pẹ̀tù àmì psalm 10 èyí ṣe tí wọ́n fi dúró lé òkèrè réré Oluwa èyí ṣe tí wọ́n fi ara pamọ́ ní ìgbà ìpọ́njú nínú ìgbéraga lè ènìyàn búburú ń ṣe nínú ibi ní sí àwọn tálákà nínú àrékèrèkè tí wọ́n rò ní kí a ti mú wọn nítorí ènìyàn búburú ń ṣògo ìfẹ́ ọkàn rẹ̀ ó sì ń súre fún wọn lójú kòkòrò ó sì ń kẹ́gàn Oluwa ènìyàn búburú nípa ìgbéraga ojú rẹ̀ kò fẹ́ ṣe àfẹ́rí Ọlọ́run Ọlọ́run kò sí ní gbogbo ìrònú rẹ̀ ọ̀nà rẹ̀ ń lọ síwájú nígbà gbogbo ìdájọ́ rẹ̀ jìnà léré kúrò lé ojú rẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn ọ̀tá rẹ̀ ni ó ń fẹ̀ sí ó ti wí lé ọkàn rẹ̀ pé a kì yóò ṣe mí ní ipò láti rántíran èmi kì yóò sì ní ní ìpọ́njú ẹnu rẹ̀ kún fún ègún àti fún ẹ̀tàn àti fún ìtànjẹ ìwà ìkà àtiwá asán bẹ lábẹ́ ahọ́n rẹ̀ ó jókòó ní bùbá ní ìletò wọn ni ní ibi ìkọ̀kọ̀ wọn ni ni ó ń pa àwọn aláìṣẹ́ ojú rẹ̀ ń ṣọ́ àwọn tálákà ní ìkọ̀kọ̀ ó lù mọ́ ní ibi ìkọ̀kọ̀ bíi kìnìún nínú pàǹtírí ó lù mọ́ láti mú tálákà
ati mu talaka nigba ti o ba fa sinu awon re oba o ri ara re sile ki talaka ki o le bo si owo agbara re o ti wi ni okan re pe olorun ti gbagbe o pa oju re mo ohun ki yo ri lai lai dide oluwa olorun bi owo re soke ma se gbagbe olufonju e se ti eniyan kukuru fi gan olorun o wi ni okan re pe iwo ki yo bere iwo ti ri nitori iwo n wo iwa ikati wo si lati fi oran na di owo re talaka fi ara re li olowo iwo li olunlowo alaini baba se apa eniyan buburu ati ti okunrin bi ni iwo wa iwa buburu re ri titi iwo ki yo fi ri mo oluwa li oba lai ati lai lai awon kefe ri run kuro ni ile re oluwa iwo ti gbo ife onirele iwo mu okan won duro iwo de ti re si lati se idajo alaini baba ati eni ni lara ki okunrin aye ki o ma se daya fun iran ki okunrin aye ki o ma se daya fun ni mo ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pepun ami Psalm 114 nigba ti Israeli jade kuro ni Egypt ti ara ile Jacob kuro ninu ajejede ni o Juda ti bi mimo re Israeli di ijoba re o ri o si sa Jordan bi o pada seyin awon oke lafo bi agbo ati oke kekeke bi odo agutan kini o se iwo okun ti won fi sa iwo Jordan ti won fi pada seyin eyin oke lati fi fo bi agbo ati eyin oke kekeke bi odo agutan wa riri iwo ile ni waju Oluwa ni waju Olorun Jacob eni ti o so apata ji adagun mi ati okuta ibon di orisun mi ami ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aya yi pepu ami bi oruko Jesu gbogbo eyin mi won ye gbo oro Oluwa o ye ti eje Jesu agbara iwosan idande itusile agbara ise ami ati ise yanu ise ko wonu awon mi won yi lo a o ma ni Olorun wa Jesu Christi Oluwa wa ami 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 ni oruko Jesu ni oruko Jesu baba wa ti Olorun wa dupe pe oga fun aseyori program aro yi Oluwa gba ope wa Olorun Israeli gba eyin wa ni oruko Jesu Olugbala ohun rere gbogbo ti a ti bere Oluwa fi ase orun dahun gbogbo asebere ninu ibere wa Oluwa yo kuro ni oruko Jesu Olugbala mo fi mọmi mi Oluwa bukọ labalogun ni olowo ni oruko Jesu Oluwa gba adura fun won ni oruko Jesu Olugbala bi e ti le ni odun kan lodi ni oruko Jesu Olugbala arupo ojo fun re ko ba mi gba adura fun yin ni oruko Jesu Olugbala odun tuntun ti e bere loni Olorun Israeli ko ba yin rin irin ajo e ni farapa e o ni somonu e o ni sokonu ni oruko Jesu Olugbala emi eyin gan ko ni sonu ohun rere ti okan yin fe Olorun ko fi se birthday yin fun yin ni oruko Jesu Olugbala gbogbo eyin contractors ise rere ko bo si fun yin gbogbo ẹyin alakoyun ẹ rore ẹ sọre ẹ yẹ tọmọtọkọ gbogbo ẹyin tẹ ń wojú ọlọrun fún ọmọ rere ọlọrun Israẹli kò bá mi ṣe yín nínú ní orúkọ Jésù gbogbo ẹyin opó ọlọrun Israẹli kò bá mi gbàdúrà fún yín gbogbo àwa abiyamọ ní orúkọ Jésù a ò ní rí ku ọmọ ní orúkọ Jésù Olùgbàlà gbogbo ẹyin tẹ wà ní òkè òkun ọlọrun Israẹli kò bá mi dì yín mú ní orúkọ Jésù ẹ kó èrè oko délé ní orúkọ Jésù ìjọba ìlú tí ẹ wà yẹn ní orúkọ Jésù Olùgbàlà kí wọ́n ṣojú rere fún yín gbogbo ẹyin tẹ ń wá ìwé ìpẹlú ọlọrun kò bá mi gbà fún yín gbogbo ẹyin tẹ ń wá iṣẹ lẹta iṣẹ rere ọlọrun kò fi lè yín lọwọ gbogbo ẹyin tẹ ti díù fún márẹjọ ọjọ àyọyín kó dé ní orúkọ Jésù Olùgbàlà ọjọ àyọyín kó bọ sí gbogbo ẹyin tẹ wà lórí ìdùbúlá ìsàn ọlọrun kò bá mi wò yín sàn gbogbo wa pátápátá nípa tara nípa ti ẹmí ọlọrun Israẹli kò wọ wá sàn ní orúkọ Jésù Kristì gbogbo ẹyin tẹ nílò ìrànlọwọ àdúrà mi pátá ọlọrun Israẹli kò bá mi súre fún yín arúgbó ọjọ kò bá mi gbàdúrà fún yín ní orúkọ Jésù Kristì ohun rere tí ẹ ń fẹ́ ní ọmọ ọlọrun arúgbó ọjọ kò bá mi ṣe fún yín ọ̀rọ̀ yín kò di ẹ̀rí ní orúkọ Jésù Olùgbàlà gbogbo ẹyin tí ọlọrun lò fún mi lórí program yìí ẹyin tẹ bá mi interpret ẹ bá mi type information gbogbo ẹyin tẹ ń ṣe program yìí ẹyin tẹ ń wo program yìí ẹyin tẹ ń invite àwọn ènìyàn wọlé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ bẹ láyè síbẹ̀ ayé yín kò ní bọ́ sẹ́yìn ní orúkọ Jésù kò ní kù yín kú ọ̀tá yín ní orúkọ Jésù Olùgbàlà ẹ ń gba ẹ̀mí bòdì àwọn ọ̀tá yín ní orúkọ Jésù Olùgbàlà ọ̀tá ò ní yayọ̀ ìṣẹ́gun lórí yín ní orúkọ Jésù ẹwà orúkọ yín kó jẹyọ jáde ní orúkọ Jésù ìdojúkọ àti ìlàkọjá yín ọlọ́run Israẹli kò bá mi fi òp
pèsè ọ̀rọ̀ yín kò di ẹ̀rí ńlá ní orúkọ Jésù Kristì olùgbàlà tó gbà wá ìránṣẹ́ rẹ lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé olúwa dìwà mú arúgbó ọjọ́ májàrógo àkóbá ní orúkọ Jésù olùgbàlà iṣẹ́ wa májò dojúrú ìpè wa ní orúkọ Jésù olùgbàlà májò di ìsọ̀rọ̀ òdì sí arúgbó ọjọ́ dìwà mú dókè agbára tó ń lépa ìjọba ọ̀run àti olódó rẹ̀ olúwa fi fún wa a ó máa yàn títí ayé gbogbo ẹ̀yin ọmọ ilé ìwé pátá ẹ ò ní kàwé àkàdo ríru ẹ fi ẹ̀kọ́ dá nǹkan rẹ ṣe gbogbo ẹ̀yin ọmọ ìkọ́ṣẹ́ ní orúkọ Jésù ẹ ṣe àṣeyọrí gbogbo ẹ̀yin oníṣẹ́ ìjọba lẹ́tà promotion ọlọ́run ìsẹ́lẹ̀ kó bá mi fi lé yín lọ́wọ́ gbogbo ẹ̀yin oníṣẹ́ owó oníṣòwò ọlọ́run ìsẹ́lẹ̀ kó bá mi gbé iṣẹ́ yín dìde iṣẹ́ yín yóò ní ìtumọ̀ a ó máa yàn ọlọ́run altar of prayer church without walls gbọ́ọ̀rọ̀ olúwa ó yá lọ máa fọ̀n ní ibi òkè ò ní ṣe dádúró ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò ní borí rẹ ní orúkọ Jésù olùgbàlà gbogbo ìgbédì àti ìgbéraga ọ̀tá lórí rẹ kò di asán a ó máa yan ọlọ́run wa ní orúkọ Jésù Kristì olúwa wa àmì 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 ní orúkọ Jésù mú kí gbogbo ẹ̀yin mú mìmì ẹ̀yin dádì mi ní orúkọ olúwa wípé a kú àdúrà lórúkọ Jésù olùgbàlà àdúrà wa kò ní ní ìdènà ẹ̀mí ọlọ́run ránṣẹ́ sí wa wípé kí a ṣe evening program 3 days ó pè fún mi ní akiri ṣoore so ọjọ́ tí a bá máa fi sí mo máa jẹ́ kí ẹ gbọ́ bákan náà ọjọ́ sunday tí ó ń bọ̀ yìí mo ní program kan ní ìlú Àkúrẹ́ family matters day ìyẹn náà wà lára ministry tí ọlọ́run pélé mi lọ́wọ́ family matters program so ọjọ́ yẹn ni family matters day ẹjọ́ tí ẹ bá ráyè ẹ lè yọjú sí wa níbẹ̀ ní ìlú Àkúrẹ́ ní CS òkìkí Jésù omi aládìròkè àrò Àkúrẹ́ bákan náà ní aago 7 ní alẹ́ òní Nigerian time ni family matters program tí àwa tí a ti wà nílé ọkọ àtàwọn tó ti gbé ìyàwó sílẹ̀ yóò dára fún wa ní orúkọ Jésù ọlọ́run yóò dìwà mú dópin ẹjọ́ tó bá ní àwọn mọ́mí àwọn dádì tó ti ṣe díẹ̀ tẹ́tí bá mi rí kẹ́yìn lórí program ẹjọ́ bá mi bèrè àlàáfíà wọn púpọ̀ nínú wọn ni wọ́n sọ wípé àwọn ò bá notification mọ́ ìgbà tí mo bá àwọn bíi mélòó kan sọ̀rọ̀ wọ́n ní àwọn rò wípé mi ò ṣe program yẹn mọ́ ni mo á ní pé rárá pé a ṣì ń ṣe program so ẹjọ́ ẹ bá mi bèrè àlàáfíà wọn bákan náà wọ́n ya altar of prayer kan ránṣẹ́ sí mi picture mi ló wà bẹ́ẹ̀ ṣùgbọ́n spelling altar of prayer tó wà ń bẹ̀ òun ni alter picture mi ni wọ́n dẹ̀ gbé síbẹ̀ ní altar of prayer yẹn page dẹ̀ ni ẹjọ́ kì í ṣe mi o níbẹ̀ mo wọ aṣọ red mo minister ìkan náà pictures ibi tí mo ti minister ni wọ́n gbé síbẹ̀ ẹjọ́ kì í ṣe mi ni mo ní page yẹn page altar of prayer tí ẹ ti ń wò mí yìí picture mi kọ́ ló wà ní ṣé dp ni wọ́n ń pè picture mi kọ́ ló wà níbẹ̀ so ẹjọ́ torí ọlọ́run bí wọ́n ti rí àwọn tó ti lọ ń fọ́lò ìyẹn ẹjọ́ kì í ṣe èmi mo fi orúkọ ọlọ́run bẹ̀yìn kì í ṣe èmi bákan náà ẹjọ́ mo fi orúkọ jésù bẹ̀yìn mi ní orphanage home o yẹmi adéọlá ò ní orphanage home ẹ má send owó sí ẹnikẹ́ni amen ẹ má send owó sí ẹnikẹ́ni mi ìbèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni tí bá nílò ìrànlọ́wọ́ fún ẹnikẹ́ni orí programu bí ni mo ti ń sọ mi send message sí ẹnikẹ́ni ẹjọ́ mo fi orúkọ ọlọ́run bẹ̀yìn ẹ̀yin tẹ̀dẹ̀ ti ṣe mistake yẹn ẹjọ́ mo fi orúkọ ọlọ́run bẹ̀yìn ẹ má bínú èmi kọ́ ni mo send message mi ní orphanage home orphanage home ta lọ ń visit èmi kọ́ ni mo ní my father's house èmi kọ́ ni mo ní so ẹjọ́ yẹmi adéọlá ò send message sí ẹnikẹ́ni wípé kẹ send owó sí orphanage mi ìdẹ̀ kì í jíṣẹ́ orí fóònù wípé olúwa wípé tọ́lọ́run bá rán mi sí yín màá make sure wípé mo bá yín sọ̀rọ̀ fúnra yín èmi ò kì í send message orí fóònù wípé olúwa wípé kẹ lọ ṣe ọrẹ síbi bí eléyìí kí wọ́n máa send account number yẹmi kọ́ o èmi kọ́ so ẹjọ́ then ti altar of prayer yẹn wọ́n gbé picture mi sí mo wọ aṣọ red níbi tí mo ti minister èmi kọ́ rárá kì í ṣe yẹmi kì í ṣe èmi kọ́ ni mo ní altar of prayer yẹn altar of prayer tí ẹ ti ń wò mí yìí kì í ṣe picture mi ló wà ń bẹ̀
So ejo eleyi ni ke follow ibi te tin wo mi gangan ni ke follow so ejo mo fi oruko Olorun beyin amen thank you so very much ma Olorun ma ran wa lowo ni oruko Jesus Christ ah ni shubu de ro ko wa nu gbogbo awon ti satani de nlo yi Olorun a ba mi ba won pade bi Jesus Oluwa bi o ti ba Saulu pade ni ona Damascus Olorun Israeli a ba mi ba won pade won le ri wi pe won ki tapa si edun ejo mo fi oruko Olorun beyin gbogbo eyin te tin lo follow altar of prayer ti ALTE awi ejo elo follow emi ko mo ni okay ah okay man I will do just that after this program hey Jesus Christ it is well ki se mi o ejo ki se mi so ejo mo fi oruko Olorun beyin ma post the picture yen e le mo pe ki se bi mo fi oruko Olorun beyin yo dara fun wa ni oruko Jesus e je ka sori ofe ni apapo thank you so very much ma ori ofe Jesus Christ Oluwa wa ife mi mo ti Olorun idapo ti emi mimo ki o so kale ki o ma ba wa pe lati sisin lo ati titi lai lai Amen ni oruko Jesus e je ka ki hallelujah la meje si Olorun wa oya o hallelujah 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 ogo thank you so very much ma our watch word for 2021 for this year my secret is my strength my secret is my strength ashiri mi ni agbara mi so eje ki ashiri wa eje ko ni itumo don't just talk anyhow don't ma open up for any kind mass of vision and dream mass of for any kind it is well with us in the mighty name of Jesus e ma gba pe Sunday o family matters day I'll be so happy to see you there it is well with us in Jesus name